Àríyá ṣíṣe nílẹ̀ Yorùbá. Màá jayé òní o, mi ò mẹ̀yìn ọ̀la o. Màá jayé òní o, mi ò mẹ̀yìn ọ̀la o. Ẹsẹ̀ orin tí gbajúgbajà òǹkọrin jùjú nì Sunday Ìṣọ̀lá Adégẹyè tí gbogbo ayé mọ̀ sí King Sunny Adé kọ yìí wà lára ọ̀gọ̀rọ̀ orin tí wọ́n fi máa ń ṣíde àríyá nílẹ̀ Yorùbá. Ó fẹ́rẹ̀ má sí olórin kan nílẹ̀ Yorùbá tí kò ní mẹ́nu kan àríyá nínú orin tàbí ìlú rẹ̀. Kódà àwọn olórin ẹ̀mí tàbí olórin ẹ̀sìn àti àwọn olórin ìbílẹ̀ máa ń sọ̀rọ̀ nípa àríyá ṣíṣe. Bákan náà ni Yorùbá ní ọ̀kan-ò-jọ̀kan àkànlò èdè, àpólà ọ̀rọ̀ àti àṣà tó fi hàn bí wọ́n ti fẹ́ràn àríyá tó, bí ikún ṣe fẹ́ràn ẹ̀pà, tí ọ̀bọ kò lè fi ọ̀gẹ̀dẹ̀ ṣeré, bẹ́ẹ̀ ni àríyá ṣíṣe nílẹ̀ Yorùbá ṣe rí. Lára àkànlò èdè àti ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni òde àríyá, patí, ó wà ńbẹ̀, fàájì famia, fàájì ń ṣàn, àríyá ò lópin, mo gbọ́ mo yà, ìnáwó, ayẹyẹ, onínáwó, ṣàbọ̀jọ, pọ̀pọ̀ ṣìnṣìn, abọ́lódé fẹ́ lójú, aṣọ ẹbí, àǹkó, aṣọ ẹgbẹ́jọdá, ó wọ àǹkárá ò jẹsẹ̀ mọ́, agbo eré, náwó féléré, lẹ owó méléré lójú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣokùnfà àríyá nílẹ̀ Yorùbá, ó sì pọ̀ díẹ̀. Lára àríyá ni ìkómọjáde tí wọ́n tún ń pè ní ìsọmọlórúkọ, òkú ṣíṣe, ìgbéyàwó, ìdáná, mọ̀mí-n-mọ̀, ìṣílé, dídáwọ́ ọkọ̀ tuntun, ṣíṣí ilé-iṣẹ́ tàbí okòòwò tuntun, fífi ìpìlẹ̀ ilé lélẹ̀, oyè jíjẹ, ọba jíjẹ, ìkẹ́kọ̀ọ́yege, àjọ̀dún ìsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló fi jẹ́ pé bí àríyá kékeré ṣe wà bẹ́ẹ̀ ni patí ńlá wà. Kò sì sígbà tí ayẹyẹ kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àgàgà lópin ọ̀sẹ̀, ìyẹn ọjọ́ ẹtì, Friday, ọjọ́ àbámẹ́ta, Sátidé títí kan ọjọ́ àìkú, Sunday. Kódà àwọn kan máa ń dáṣà wọ́n sì tún ń ṣẹ̀fẹ̀ pé Sátidé lẹbọ ń ṣẹlẹ̀ tàbí ọjọ́ gbogbo bí ọdún ni. Báwo ni Yorùbá ṣe ń múra àríyá sílẹ̀? Kí ló máa ń ṣẹlẹ̀ lágbo àríyá kọ̀ọ̀kan? Àǹfààní àti oore wo ló wà nínú àríyá ṣíṣe nílẹ̀ Yorùbá? Ìpèníjà àti ewu wo ló máa ń bá àríyá ṣíṣe rìn nílẹ̀ Yorùbá? Àwọn ìyàtọ̀ wo ló wà nínú àríyá láyé ọjọ́un àti lóde òní? Ẹ pàdé wa nínú apá kejì àpilẹ̀kọ yìí bí a ó ṣe máa ṣe àtúpalẹ̀ ayẹyẹ ṣíṣe nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Faith Adébọ́lá ló ṣàkójọ ìròyìn yìí fún Ìta Fàájì.